ọpẹ́ o. ọmọlé abẹ́sù jóbi nílé òrò kí ọmọ bàbá lóró kí wọ́n mọ̀ kí ọ nígbà gbogbo. ọmọ Òṣogbo òrò kí ọmọ àṣàlà. ọmọ ẹlẹ́yẹlé àrò. ààrẹ òpẹ́ ta. ààrẹ pẹ́ ta wọ́n gbà á. Ṣàngóyẹmí báre mi bá pẹ̀ta kẹ́ni mọ́ ṣe gbà lọ́ọ̀mí ọmọ onígboro gidi jẹ́. àrùn bẹ́ẹ̀ lóṣogbo fi ń wu ni. Ọ̀ṣun bẹ́ẹ̀ lóṣogbo fi ń wu ni. Ọ̀ṣun Òṣogbo òrò kí oníyàn lábẹ́ ẹ̀bẹ̀. ìlú tìmíẹ̀yà kíkanjú ọdẹ tó mẹ́rin wá mọ̀lú Òṣogbo. ìlú alátùpà mẹ́rìndínlógún tí ń tàn fọ́ba tí ń tàn fún joyè. òròkí alágbàlá Ọ̀ṣun ń bí Ọ̀ṣun gbé ń gbọ́mọ lágàn lọ́wọ́. Ṣàngóyẹmí Adéníyì Ọlálẹ́kan ti sọdún eléyìí. ó ṣe tẹ̀mí ìsìtòwò tọmọrọ̀ tí ń pa ọ́ lẹ́rìn-ín ọlọ́run oníjọ́ pa ọ́ lẹ́kún. Ṣàngó gbé ọ́ irun mọ́lẹ̀ àtúntì ẹ̀ ṣe Ṣàngó Olúkòso ìrábà ń bí ọmọ àrígbọ́ta sẹ́gun ọmọ àfi ìwòwò jò sẹ́tẹ̀. èéfín iná là ń dá láyé. arábà bí iná bẹ lọ́dọ̀ ọba Kòso abirùnmú jìnnà aṣọ abẹ ètè sàlẹ́jù náà èrùkù kẹ̀kùkẹ̀. Ṣàngóyẹmí ó ti sọdún eléyìí. orí ìyá rẹ̀ ó jẹ́ òṣè tẹ̀mí ìsìtòwò tọmọ. orí bàbá tó bí ọ yóò jẹ́ òṣè tẹ̀mí ìsìlọ́lá Elédùmarè ọba ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ ọlọ́run ò ní fi kàn ọ́ láyé. Ṣàngóyẹmí ọdún dé ọdún mọ́mọ́dé o. Ṣàngóyẹmí Adéníyì òkú ọdún o. ọdún dé ọdún mọ́mọ́dé o. Ṣàngóyẹmí Adéníyì òkú ọdún o. Ìfáwùmí Àgbékẹ́ àní ọdún dé ọdún mọ́mọ́dé o. Ṣàngóyẹmí Adéníyì